Abe glory, Olorun Mustafa, mi o la la lo. Wa sore emergency. Nipa tabade ikolo re pada. O ma da be po nla la ni. Mo ni gbogbo akolo re a o da pada fun o. Ti gbogbo to gba mi leni. A so tele akoko ti mo ran jade si aye re ni. O ti fa iko si inu aye re. Ni oruko Jesu lone ani lone loruko Jesu o ya pare amen padua fun gbogbo eda to wo mi to de ngbo mi lowo lowo loruko Jesu olorun olubukun o ya ko buku fun amen je ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo ohun mi mi ngbo bi to wa ni abe orun to ngbo ohun mi emi so oro aso tele yi loruko Jesu aye re adide amen ni oni ojo keta osu kejila ni ojo Friday ase wa nbe agbara wa nbe mo ro ma gbelebu Kristi mo ti enu bo eje re mo so aso tele fun ani iran lowo ojiji ti story of my change ki odun eko to koja loruko Jesu na lowo ya dide saye amen aye re ma fo amen olorun abe wo amen ko ra jade amen ra more ma amen wo korin ayo amen wo korin ayo amen leyin la amen yesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni dr smo mustafa jp baba sebi oba lati jo cedar pagodi church land of reality ti olujo wa ni Baremo Idiobi Airport area ne ilu Ibadan. Bade adura ososu pet side 1 2 3. O tun ti ya eto ya ya ma bo to su yi ti ko. Isha mi ya ti se iyanu to sele lenu ona pet side lojo won ni. Lo sele ni bi bade adura yi o. E kura le. Loruko Jesu iwo le ri kan. Baba se bi oba loni ko ma bo. Wati ma gba ipade adura ososu pet side 1 2 3. O su keje la December nu yi ti ko. Gbogbo ni poji po lori ti won se ninu ipade adura yi o. O su keje la ma waje ni Wednesday on the 1, Thursday on the 2, ati Friday on the 3. Lago meje owuro kutu lojo meteta. Denu ile Olorun wa. Sebi oba headquarters. Sebi oba bus stop. Baremo Idiobi Airport area Ibadan. Oni soja agbaye ni. Apostle Dr. Semo Mustafa JB. Baba Sebi oba. Ataka kata won lori emi lo ma wa nbe. Akanse ni to su ye o. Ko bale wa. Testimony re gaju loruko Jesu baba. Egbo ikede. Iwo ni mo nba soro. Ero ogo re ala yo re o ba wa si imuse amen tolo ba papa da joseph lohun iwo na wa nbe eledari o loruko oluwa ala re ira yo re o ma wa si imuse amen wa de se bi oba amen yesu oluwa wa amen mo ki gbogbo eyan jake jado agbaye ibi ta tin gbo mi loruko oluwa anu awa ori amen ileri ase fun o amen yo de dara fun o amen rojide apostle se dada ni adupe o aku ojuma yes sir ba mi wo odo re ati wa labala ala be ni sir so enikan bi mi njo kan kilo wi olorun melu moni eyokan ni oni kilo ko e mo olorun se bi oba ni oni bo lo wa mo ni kari aye ni on lo to mi sona sala iranse yi lori pe ikun mi nla oni o ti ba re loju ala ngba to wa gboju soke bere pa lo se debe ni ko yeyan short nika ori igi lo wa omo keke kan lo wa ba ri bole na awon yin wa so pe ah fun to mi se o ye ko fun letu e o ibi lo taji si alai fun oni ikilo lati je olotito si gbogbo awon te ba jo se ohun ko hun nitori pe omi ti ori yi o tumo si pe ota ngbiyanju ohun kan to le sele to le fa wahala die ni waju eniyan now short nika nika ni o nika lori o sokoto kukuru ko se sokoto gboro o ko de sale o ka o to ka le boyan lati ri die ene keni to ba bo lati mo poju ru re na e mo po mode mo po kekere lo se make sure pe o to ba je to eniyan lowo ti e ma fun eniyan kon ba ma fa wahala si waju re to ba le mu eleyi si irin ajo re iseda re ma ti o leyin eledaro fe ko re eniyan je
loruko Jesu o ni ri wahala amen ba won telomi ranse so pe ranse olodun lo jise fun pe o so pe ise oluwa to nse o se mo kilode ibi on lo taji si o le taji si be ikilo ni opolopo eda eniyan olodun fun ni ise pataki ni ile oluwa gbogbo e ko la o da oro le lori sugbon ise kan beta fun oni ile oluwa boyo re lo mo ko boya sona ni o bo le je pe sanctuary keeper ise wo ni se re ni ile oluwa o gbodo mo se ikilo ni kini se re foluwa o kini se re foluwa won ni o dawo olooda won ni o kori olooko bọlọrun fe o iwo o mo kini se re foluwa ohun to lo ba ti fo ni pa lati se ni se oluwa se loruko Jesu wa ri aroba amen awon ajabele kan si ranse so pe se ni ohun fa omi jade lati nu kanga fi fa omi jade ninu kanga tumo si igbeyawo iyen dara pupo sugbon to ba fi owo ja fa omi jade ninu kanga ibukun ni yi ne to ba ri kanga ti omi re ba kun to ja ni da sile ibukun ne ti omi yen ba ru o tumo si ibukun to je pe eyen ma fojuri sugbon ti o ke lapojo be ni oro alaye ri bo gbadura gbogbo to ba gbo mi loruko Jesu alaayo re iran ayo re o ma wa si imuse amen Jesu oluwa wa amen She be all about, she be all about, she be all about, she be all about, she be all she be all about, all I know, she be all about, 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 to ti gba ki yo le dina amen bo mi dada oni ni ojo keta ni inu osu kejila oni ni adua Bethsaida yo wa si apakan jake jado agbaye ni gbogbo bi ta tin se program yi egbo o gbodo ri down le ni idi ni ti mo so pe lone mo ma se akanse ise adura ani se woli fun gbogbo awon to ba ni ore ofe lati le foju kan woli no program lone nitori pe ati wa ninu odun ko se pe odun boko ore mi kan so fun mi pe ohun fe ko lo le ni otunla mo ni klode ile re nko olo ti ko mi ohun fe ko lo si ile totun oni be lo ti fe sodun o mi pe odun ti de awon yen ti sodun enikan oni ki wa ba dedicate ileu oni o fe lo sodun be oni awon kan pataki pataki to gbodo se ko to de pe odun ma de awon kan be je pe ora so fun won awon to ma harass fun awon to ma fun lowo ma expect en to ma se fun won to ba je pe o je follower se bi oba we are to give bi be yo pe eyin ki yo toro ninu odun bayi o ye ko ma koruko awon to fe se laanu awon eyan to fe dun ninu ma ko sile gbogbo to se won yi owo ni ani mo so yi pe mo si expect enikan to gbagbo to gbagbo pe ko dun to pari ohun si le ra oko fun se bi oba ki se pe mi ni moto ti mo nlo mi o toro moto sugbon mo so fun to oba gbagbo ni to oba se be fun wori re ko si to buru nbe a fi gba ibu kun ni when you are given to your prophet ore ti ati gba ni igbagbo ni gbogbo to ba fi fun woli ma gba pada ni mi o ni se miran you can gbadura fun eniyan 100% of my life lati gbadura fun awon eyan lati to won sona lati je kan mo Jesu lati so fun won pe ijoba orun ku si rede ise mi ni yen to spread the gospel all over the world that is my mission so all ta de ma nilo o na ni ran lowo re now iwo to ma ran mi lowo ogbodo ri na lowo anu gbodo dide fun o daru gidabo se ni avawa etewo
emi so aso tele loruko oluwa aye radide amen mo papa na nbe am ba program kan bo mo gbagbe o Mordecai o wa nu wahala o wa no problem won le party pa won fe ba emi e ki so ne kan ati gbogbo mo ju to wa susani o wa ni ko ma lo ka lo ba ji se fa bro ayaba ti se seri won lo ji se fun e ba mi wo iwe mi mo ati ka de se dego la de se ke dego la na bo wa nu we seri ori ke ese ke dogo ba me ka se ke de logo sisale kilo wi nitori o ba pa inu re mo pato pato ni akoko yi nigba na ni iran lowo ati igbala won ju yo dide lati ibomiran wa sugbon iwa ati ile baba re ni a o parun ti a ni o si mo bi nitori iru akoko bayi ni iwo se le ijoba nigba na ni eseri ran won lo fi esi ifun Mordecai pe lo be awon ju ti a le ri ni susani jo ki eyin si ma gbawe fun mi ki eyin ki o ma se jeun be ni ki eyin ki o ma se mu ni ijo meta otosan toru ma gba o emi pelu ati awon iranṣẹbirin emi yo gbawe be gege be ni emi o si wo ile to oba lo leyin awe ati adua emi o wa wole to oba lo yes ti o lodi si ofin e ga no ba nu ga ro se ri aba ogogo wa tauria o se se ko ti se to lodi to je pe iya fin jo ka fin po loju abo to oba gbagbo ati ko pe oro fe mi to fun o ni pa oro ofe olorun olodumare o ma ri anu gba e se ti gbe igbese oni ka lo gba awe ati adua awa no awa ta dua eno miran o mo tan pe la awa ati adua ba ba kede awa ta dua anu o fe fe bi pa awon eyan awon kan ti gba awa tan ti ri yanu tiru wa ba gba dua ta ba ri owo olorun ta ti gba dua ta ri mo tan pe ni agbara olorun ta ba fi ko eniyan a je ikani wa mo lati so fun ohun ti mo se tolorun fi ona han mi o na ni awe ati adua ne gba ti ogun ba le ohun ijare o ni awe ati adua to ti gba to ma fun oni agbara awon apere gbagbo re mo ma so fun yin pe o gboro wa ni idilamure nitori ojo ti ogun ba le o gboro ni igbenija ni ojo na e gbo mi dada gbogbo awon to ni plan lati gba emi e nipa awe ati adua ojo meji lati gba lowo loruko Jesu o ma fori ara igbe o su ta npe ni osu adari ki so su kejila ki so sa fowo le na ma wona o ni opolopo kan to fe se be si na won kan nipa won fe ko bo si iwo lo le gba lo se ma gba dura e gbo o lo won gba we ati adura ohun ati awon ti won jo wa be si ni ka won na kan lo gba we ati adura ojo meta ka won jo pade leyan yi ni o wa wole to ba lo hey to ba wole to ba lo o so ngba ta kala na pe ewu to wa be ni pe to bo ba re se siya to ba lo be o se lo di so fe to ba wa se be iku ni ere e kai aba mi oro a ma gbo o to sele to ba di ola amo mo fe gbadua iwo na wa di amore a wa jo gbadua to ro gboro ri ore ofe o gboro hi anu bo ti je pe akoko adua wa ko po ne ori papata wa lowo lowo amo to ba dagun meta adua tan babo lori Facebook la go meta ama continue adua be bet ninu ipade adua to ni hey to ba be bada jajo pade o ka jo gbadua oni na ojo keta ipade Bethsaida to ba fe gbadun woli o fuju kan woli emi akuda adua erebe duka fire mo pade ase gbogbo eni gbo ni Oh, God.
loruko Jesu o ma tayo ah loruko Jesu mo ni o ma tayo mama baba loruko Jesu o ma bori ogo bo ba le sari meje pelu ifosoke loruko Jesu aye o ni mu o amen loruko Jesu eh olofa nla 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 fare aye mi wa olofa nla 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 fare aye mi wa iwo lo fare ba obi de do mo nile emi ya bi emi lo be de do mo o lo fa la la fare aye mi wa o lo fa la la fare aye mi wa o lo fa la la fare aye mi wa iwo lo fare ba obi de do mo nile emi ya bi emi baye wo lo mo e to nfe nbe so mo ni abowo moto ni abi ile odun to la la fe wo yi o iwo ba eleda soro oluwa o kokoro kan ba fi le mi o ya du o bodeni ko baniti en to sa pa mode eyan ke sa ba ta se niyan eyin le ma gbadua oluwa o gbogbo awon to duro si koko tan fi bi wa mi olorun ta mo lo fa oro o ya dua o lo jesu o lo jesu o lo jesu e mi wa olorun ya ki ma jaga lo ba so o su de na ya ko da gbogbo alagbara to lo ni koja si bi ogo loruko wa ta won fa ogun oludiwa ogun yen se ogun edena ogun yen se ogun ayeleri ogun yen se ogun promise and faith ogun yen wora ora no gba aye lo logo yesu oluwa wa eh mo ti de oluwa so fun jesu ki jesu so fun emi mimo mo ti de oluwa so fun Jesu ki Jesu so fun emi mimo ipo ti mo wa yi o temi lorun ni mo se wa ipo ti mo wa yi o temi lorun ni mo se bebe o ti to akoko wa gbe mi dide kia kia mi o lalaba gbogbo eni ba gbagbo esami mo roro jade to ni agbara bi iwo ba gbagbo ni oruko Jesu ti Nazareti aye re adide amen mo laye re ma fo amen aye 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 re fo amen o de dara fo amen Jesu oluwa wa amen o gbodo ra anu gba mo ma gbadua anu fun o ninu ipade Bethesda to den mo ma se se anu fun gbogbo eniyan
e pade pataki wa la go meta lori Facebook bene adua ni gba agbara ko ki gba e gbo awon eri ti won ma ngbo yi to ba ngbo eri o ye ko mo pa adua o ngba agbara ko ki gba awon to ba gba adua won ma ri result o se se ko ti ma gba ti e ti pa ko ma ko ko ma ti se ke lo sele ma gba gbo ti mo ko pe ma ti se lo ma to ro pe a ko gbo adura edun okan re olorun gbo adura re o de ri o de ma da olorun eyan ma kajo adura ni ajo la adura bo se nda lo gbo ba bere se ko ajo e o ma ya won yen lenu awon to ro ko re ni e won si ma celebrate e iwo ni ko gbagbo ebe mo ile daju ko to di pe 2021 koja loruko la wa celebrate mi amen e bada won ma celebrate won amen emi atora fa loruko la mo ni awa ri anu gba amen ipade to ni oni lo ma wa se apa kan ti se ipade ti se ipade pesada ti a ma nse ni ososu leyere o tun di January so gbogbo ijo to ba wa ni agbegbe re mu ra ko di amure ke ipade nbe e te wa leko number 1 o wa ni lusada iyen ni kankan o wa labule egba iyen ni kankan o wa ni ikorodu ojo meta gba ko ni oni ni o wa si apa kan adua lo ngba agbara oke gba loruko Jesu adura re ma se tewo gba bakan na o wa Port Harcourt irole ni Port Harcourt o wa ni osogbo bakan na o wa ni ilesa laaro yi iyen ni kan ko o wa bakan na ni abe okuta e wa gbo mi bi iwo ba gbagbo emi so fun o pe akoni ogun ton yo aye re renu lati oni lo o ni ri mo ohun wa bi aye re abi aye re abi aye re kare mo mura nde ni ojo mo de ojo merin be ni a o pade o ma ni agbara ipade adura to le ojo marun bako la ma wo lo ni ikare ta ba ti pari ni ikare ose to tele a tu pade ni akure bakana kari bonu gava emi o mo ton da duro o te mi so fun ni pe aye re ma dide ogun agbara ton da duro yen oju ma ti won oju ma ti won oju ma ti won oju ma ti won o ba wa ni ibadan ati agbegbe re ja pade ni headquarters laaro yi mo fe se se anu fun mo fe fi se anu ha o be ni o gboro ra anu gba oju o gboro ti o ti gbese ba be lori e olu aran mi si o o la so mi pe o fe gbera lowo dide fun e wa todo mi eyi te si se ni Jesu wi ninu ewe Matthew ni oriko kala ese 28 e wa todo mi eyi te si se ti aye wa di eru gbese to di le lori o fe fi se mi fun o o ku so wo e ja pade loni loruko oluwa won so fun pe aye ra dide amen o de ma dara fun amen ara anu gba amen Jesu oluwa wa amen send message ye sorry number yi 08082088888 loruko Jesu wari anu gba amen oni wari anu gba amen won to ti so re majemu re ma gba pe ore majemu ti o su yi o se pataki pupo a fu gbadura fun abo ati ire ojiji asiri e gbodo bo asiri o gbodo tu onilu anu igbese ni igbese ekan lo su la ma nse o la ma ndo fun awon programs ti an gbo television ati radio to ba moye ti ansan ni osu kan o je to ni agbara olorun de fe lo fun ti o su yi be ni a wa fu gbadura fun abo ati ire ojiji mo de mo ipe olorun to da aye ati orun o ma da olorun amen kan ti se testimony ne do sane on the one be no de the testimony ne on the one so won na gboro leri eni to ran minister woni ki so fun pe aye re ma dide amen aye re ma dide o ti gbo nipa oni lo ni ore majemu na ore majemu na iye ni 1000 naira egberon kan 1000 naira ne ori kokan mo de mo ipe olorun to nlo ki yo fi osile amen to lo ba fi si olokan lati se damewa ati se ore lati support the program abu fesa ore majemu ko number isile 30 32 67 02 85 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fort Bank account kan so ti mo release niyan ti eni kankan ba pe o pe aba se bi oba lo soro emi ko o lori opolopo da ohun mi ma lori phone awon kan ma ko bi ohun mi won na aba se bi oba lo soro won le ni ko so wo ti bi kan o fa leji ni omo kan si kini oni ruru oro na ma nso elomi ate so iran ba mi to ma bo leru imiran ate ba omu be ni ko ti to iran ni won so iran ni won pa eke ni won se olohun o firan won baba se bi oba mi se be owo ti baba be lowo yin ori gbangba ni ma ti bere emi o ki bere owo ikoko
lowo eniyan tolo ba fi si olokan lati se oko ni ise ranse yi oluwa lo ni emi wa so fun o loruko oluwa aye ra dide amen to fe se to sagbara anu adide fun amen ala fun amen ala no gba amen ku eyan lojo ebi atete se wedding anniversary subo gbadua aye ra dide amen o wa dide fun amen ara nu gba amen o ra jale amen gbo to ba wa lo bi apere igbagbo agbara to nbe na je jesu ko ya si mi amen ko gora ba nu gaba agbara to nbe na je ko ya si amen aye ra fun amen ma dara fun amen gbogbo iwo to wa lori akete aisan e gbo oluwa ni anu me loruko ji ti ya dide ko ma amen dide ko ma amen dide ko ma amen dide ko ma amen gbo mi dada iwo to ba mo pose need to celebrate here ni odun yi to ba wa ni ilu ibadan to ba ti dore meji tabi ode nigeria beauty ni waju nigeria beauty junction airport so po lo se se bi oba jajo pade laaro yi iran ogo gboro se mo lara iran ogo o gboro se mo lara ebi to ra mi ni so ni mo pe lorunko jesus before the end of this year won ma celebrate amen ko ajade amen se bi oba amen ri adaju amen jesus oluwa wa amen ago meta e ma gbagbe a o pade ni facebook o wa ti gbagbo so fe ni kan pe emi gaga le ri kan Pade adora o lo shushu petsaida 1 2 3 Oto ti ya etu ya yama bo to shu yitiko Kisha mi ya ti she iyanu To shele lenu ono petsaida lonjo woni Lo shele ni bi pade adora yi o Ekura le Noru ko jesu iwo le rikon Baba she bi oba lo ni ko ma bo Kwati mando Pade adora o lo shushu petsaida 1 2 3 Tosu keji la disemba nu yitiko Gogo ne poje polori ti won se ninu ipade adura ye o oju keji lai ma waje ni Wednesday on the 1 Thursday on the 2 ati Friday on the 3 lago meje owuro kutu lojo meteta ninu ile olorun wa sebi oba headquarters sebi oba bus stop dare mu idi obi airport area ibadan oni soja agbaye ni apostle doctor Samuel Mustafa Jebi baba sebi oba atakakata won olori emi lo ma wa nbe akase ni to suye o ko bale wa testimony re gadu loruko jesu baba